ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú Labour. Wọn ò gbọ́ ara wọn yé ní ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye ìbò. Àjọ tó ń gbọ́ ẹ̀hónú àti awuyewuye wọn ò gba àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party kankan láàyè kí wọn ó wọlé sí yàrá ìgbẹ́jọ́ lẹ́yìn Peter Obi nìkan tó jẹ́ olùpẹ̀jọ́. Adájọ́ Haruna ti Sàmùnì ó wòye wípé àìgbọ́ ara ẹni yé wà láàrin àwọn ẹgbẹ́ òṣèlú Labour tí ohùn wọn kò sì ṣọ̀kan, kódà ìmọ̀ wọn ò ṣọ̀kan. Ọ̀rọ̀ wọn wá fẹ́ jọ bíi wípé àjà tó kàǹtà gbàrán nígbà tí ilé ẹjọ́ pe Peter Obi kó dárúkọ àwọn tí wọ́n tẹ̀lé wá sí ilé ẹjọ́ láti inú ẹgbẹ́ òṣèlú wọn, ìyẹn ẹgbẹ́ Labour Party. Peter Obi ó dìde dúró tó sì dárúkọ ẹni tó jókòó tì í lẹ́gbẹ̀ẹ́, ìyẹn Dúdú Manuga tó jẹ́ adarí àwọn obìnrin fún ẹgbẹ́ òṣèlú Labour. Ṣùgbọ́n kí Dúdú Manuga kó tó dìde láti fi ara rẹ̀ hàn ilé ẹjọ́ ni Lámídì Àpáńpá ó sáré dìde síwájú rẹ̀, ó sì ní òun ni aṣojú ẹgbẹ́ òṣèlú Labour. Adájọ́ wá sọ fún wọn pé àríyànjiyàn àti àìgbọ́ra ẹni yé ó wà láàrin wọn. Fún ìdí èyí, ilé ẹjọ́ kò ní gba ẹnikẹ́ni láàyè nínú wọn kó ṣojú ẹgbẹ́ ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n ti pín yẹ́lẹyẹ̀lẹ. Àwọn apá kan wọ́n sì ń gbọ́ ọ̀rọ̀ sí Lámídì Àpáńpá lẹ́nu, nígbà tí àwọn kan ń gbọ́ ọ̀rọ̀ sí Julius Abure. Nítorí ìdí èyí, ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá wọ́n dá àwọn tí wọ́n ń gbọ́rọ̀ sí Julius Abure wọ́n dá wọn lọ́wọ́ kọ́, nígbà tí wọ́n sì sún ìgbẹ́jọ́ tí Peter Obi pè nípa ìsìn ìbò tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi jáwé olúborí. Wọ́n sún kinní ọ̀hún síwájú bí ọjọ́ míì ọjọ́ rẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá ara wọn jà ní ilé ẹjọ́. Ọ̀rọ̀ náà wá jọ bí eré orí ìtàgé lójú àwọn ènìyàn. Ẹgbẹ́ òṣèlú Labour Party ó ti pín yẹlẹyẹlẹ báyìí.